Please subscribe to Fist TV Africa and turn the notification on. Fist TV Africa, hey yo, hey, subscribe, hey. Fist TV. Woswobi. Eku dede asiko yi ori koni Fist TV Africa ohun la wa yi iroyin to lagbara to gaju ti gbogbo wa ti mo nipa alaafin Oyo wipe o gbese o jade laye ohun ni a n wo yi ha se ti ri wipe iku alimutu ni ohun ni o keyin gbogbo eda laye ohun le ri bi won se n gbe alaafin Oyo Oba Adeyemi Lamidi gege ti won gbe jade lati je ki awon musulumi tori wipe Oba Adeyemi Lamidi musulumi o dodo ni ti awon musulumi ile Oyo si gba wipe o dodo lo nse nipa esin Islam opolopo a ma ro wipe ki lo kan oba laye pelu esin Islam amo baba yi ma kirun da idi niyan ti awon muslimi se so wipe awon lati kirun si alaafin Oyo lara amo awon ilu so wipe bi awon muslimi ba ti kirun si lara ton ki won gbe pada wole lati je ka awon na se ti ta won na tori wipe isembaye gbogbo papo na ni tori wipe nkan kan la nse ki mo le to de nkan kan la nse ki kristiani na to de ohun le ri bi won se n gbe alaafin Oyo jade lati kirun si lara tori wipe kan gbogi ninu musulumi nile yoruba ni yi le fe fa ija die laarin awon musulumi wipe ki lo fa ti won fi kirun si alaafin Oyo lara amo ebe ma so wipe alaafin Oyo ma n kirun o si je musulumi to ma n kirun to si ma n pepe sona esin Islam awon musulumi apa kan ti awon ti won mo si boya awon kan sa tori mi fe daruko won le ma ja wipe keferi ni oba amo ko gba wa ko gbeyan kankan lenu lati so wipe enikan ma lo sina abi enikan o ni lo sina tori wipe musulumi ododo ohun ni alaafin Oyo Oba Adeyemi Lamidi o ti ku o ti waja ohun le n ri bi won se n kirun si lara ohun na si le n ri bi won se n gbe pada wole lati je ki awon tibile tile yoruba kawon na se eto ti won lori e tori wipe alaafin Oyo oba ti o se ri fin ni ko n se oba penge oba to je wipe gbogbo oba ti n foba je ni ohun loba alaafin Oyo emi wa n ro gbogbo awon eyan wipe aku ikedun alaafin Oyo paapaa julo awon ilu Oyo lapapo gbogbo wa pata ta jomo yoruba aku afẹraku a tun ma mu bo se n lo wa fun yin lori ikanni yi. Himina shaitani rajim bismillahirrahmanirrahim ya bani adam la yaftinannakum shaitan kama akaraja bawaikum minal jannat yansiu anihuma libasahuma لِنُرِيَ سَوْآتِ مَا إِنَّهُ يَرَاكُمْ هُوَ وَقَبِيلُهُ مِنْ حَيْثُ لَا تَرَوْنَهُمْ إِنَّ جَعَلْنَا الشَّيَاطِينَ أَوْلِيَاءَ لِلَّذِينَ لَا يُؤْمِنُونَ صَدَقَ اللَّهُ مَوْلَانَا الْعَظِيمُ اللَّهُ جَلَّ Ṣu kí ìṣọ̀rẹ́ wá ọ̀tá bàbá ẹni ọ̀tá ẹni ní ọ̀tá màmá ẹni ọ̀tá ẹni ní ó ti kó bá àdàmọ̀ tẹ bá rántí ọmọ tí ó bá tàn abárọba àrọba sì ni bàbá tàn ìṣubú ojú kan fọjọgbọn tó bá ti pẹ méjì ó dẹgọ kálí rálùjọ nà padà sí máa ṣe fẹ́ ṣù láàyè lọ́dọ̀ ẹ̀ mùmí ní
tọ ọ ti fẹ gbẹun
subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Oswobi.